Aya rẹ̀ ló rán mi wá o, Àkànjí o, Àríkẹ́ ló rán mi wá. Aya rẹ̀ ló rán mi wá o, Àkànjí Fúnmilọ́lá ló rán mi wá. Olóṣọdún èyí wà tún ṣe tẹ̀lé sí aya rẹ̀ ló rán wá. Kókó ojúmọ́ òní ti mọ́ o. Ọlárẹ̀wájú Àkànjí gbéra lẹ̀ òdìdè. Pírí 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 lológo jí gbéra lẹ̀ òdìdè aya rẹ̀ ló rán wá. Àkànjí òkú ọdún o. Òkú ọdún ò sì kú àṣeyẹ. Ọdọọdún ní sápẹ́ rúwé. Ọdọọdún lẹ́rù wá wá o. Ọdún òdìdé ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ. Ó ṣọdún owó, ó ṣọdún ọlá, ó ṣọdún iyì láwùjọ. Òṣì òní wọ̀n ìwọ òní mọ̀ṣì. Bàbá ilé Ayọ̀mídé ire tó wọlé rẹ̀ ò tún jáde mọ́. Ìwọ òní mọ̀ṣì ló gbà. Gbogbo ohun tó wù ká padà kúrò sọ́ra rẹ̀ dàpọ̀ ní mọ́lé rẹ̀ láṣẹ Ọlọ́run. Ìkònà òní kù ọ́, ó sì ní kòkònà. Gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́rìí Ọlọ́run kò wá ní jẹ́ ó pa ẹ́ lẹ́kún. Ó ní bùrìbùrì kó bá wọn jíjọ ẹ̀sìn ọmọ aráyé òní fẹ́gbà fún ọ ló ń jẹjẹ. Àríkẹ́ ló gbé wá o. Ó lè ní ní ṣọjọ́ bí ọkọ òun, ìfẹ́ òun, iyọ̀ ayé òun, kòríkòsì òun, alábàárò òun, igi lẹ́yìn ọkọ òun tí ó tún ní wó láéláé. Ó ní ìpè ẹ́ kó gbọ́ o. Ọmọ Sàlámù Àríkẹ́ ní ìpè ẹ́ kó gbọ́ òun tèmi. Kò pé kó kú o, bẹ́ẹ̀ kò pé kó nù rárá o. Ó ní báwọn ṣàpọ́nlé rẹ̀ ni. Ó wá ní ìgbéra kó nílé bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọmọ Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ ajẹ̀ jíjẹ̀ kara ọmọ àfikàrà fọ́rí mi. Ìbàdàn lóòjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, ìlú Bíkúnlé olódò kẹ̀rí lójú òkun òwò kẹ̀bẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Bíkúnlé ní òkókó sáré. Ìwọ lọmọ Ìbàdàn tó méjì ọkọ̀ nílé Olúyọ̀lé nílé ọmọ ajẹ̀ jíjẹ̀ kara wọn ọmọ arẹ́kùn tí wọ́n délé ọkọ. Ògbín ni ẹ́ ará odò Ògbólúkẹ́. Ṣọgbọ́n Kẹ́mi ọmọ Àríkẹ́yàn kọ̀ọ̀kan òjò láàárọ̀ mi wẹ̀ sí àrólú. Èyí ilé òjò ọmọ arólú owó. Ọlá mi òjò bóyá adágbáyọ̀ké. Òjò jẹ́ alápọ̀ mi rèé jó mọ́. Àkànjí ó yá gbéra lẹ́jẹ̀ àrèbá lọ bàbá tó bí ọlọ́mọ gangan. Àkànjí ọ̀pọ̀ ọmọ ọ̀sọ́ra. Ọmọ ọlọ́ba abẹ̀bẹ̀. Ọmọ aríkí ní bọmọ lẹ́nu. Ọmọ aríkú gbẹgbẹ́. Ọmọ aríkéré kànbí. Alábàájì mi ọmọ oníṣẹ́ orí. Ọmọ bó ṣiṣẹ́ ó lówó. Ọmọ bó ṣiṣẹ́ ó lówó. Alábàájì mi ìgbà tó tún wá ṣiṣẹ́ tán ọ̀rọ̀ rẹ̀ wá pọ̀ sí jaburata. Ọmọ mo dúró wá pà mí ọ̀sùn. Ọwọ́ mi ò tó sí. Ọmọ mo bẹ̀rẹ̀ wá pà mí ọ̀sùn. Ọwọ́ mi ò tó